àṣírí tó jinlẹ̀ tẹ́tí gbọ́ níbi kìdìrí lórí YouTube orí omi ọ̀fíútà gram lẹ́tí máa gbọ́ tẹ́sí máa rí wò ní gbogbo ọjọ́ àlàmísì ìyẹn Thursday pẹ̀lú orí omi òkìkí ọmọ Hamuza ọmọ kúkú kúti sí wẹ́ẹ́ gẹ̀rùgẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ kan wá sí máa rúmọ́ gàlẹ́gàlẹ́ ọmọ ìwé kan mọ̀ pé ìwé ìwé lọ́jọ́ mi. Oh yeah, hello like, hello subscribe, sorry orí omi ọ̀fíútà gram. ṣèbọn kò ní tẹ̀yẹ̀ bá gbádùn lẹ̀ máa ní ò bá lè fẹ́ máa wà òkùnkù tọ́jú èmi náà tẹ́lẹ̀. àwọn tí ìyàwó wa máa yarí ọkùnrin ìyàwó wa ń gbádùn wa ni. wọ́n ń gbádùn yín yes. Are you proud to call yourself a single mother? Yes. Èmi ni mo sanwó orí ara mi. Ma? Yes. Disfẹ́jì mi mo fi bí ọmọ mi Abdulrasheed ọmọ Bọ́lá Kalẹ́ nínú lówó. Owó ọmọ mi sì máa jí mú, máa fi raṣọ fún, máa fi ra bàtà fún, máa ra gold fún. Ẹni tó bá ń sọ pé single mother bóyá wọ́n rò pa fi ń ṣẹ̀ṣọ́ ni. Ìbànújẹ́ ayérayé. Mi ò rò pé mo lè di single mother nírúfẹ́ tí mo fi hàn sọ́kọ mi. Ẹ ṣàṣeyàwó ilẹ̀ mú. Mo dẹ̀ tún máa ń ṣiṣẹ́ ọjà nígbà yẹn. Sẹ́wọ̀n náà pèsè ọjà. Orí tó bá hàn pé o fẹ́ fẹ́ àwọn nínú ìlú yóò dẹ̀ fẹ́ rí ìgbádùn o máa wo ẹgbẹ́ àjẹ́. Nǹkan tó jẹ́ kí n lè dáríjì nìyẹn tó dẹ̀ yẹ kí n yé ti ọkùnrin nìyẹn pé ọdún mélòó lẹ fi wá dá wà kẹ́ tó lọ́kọ mi? Èmi ò lọ́kọ mi, ọkọ mi kẹ̀. I'm going to 23 years. Ìrìn àjò ilé ayé, ìgbòkègbodò ọmọ ẹ̀dá. Àwa èèyàn a máa ń ríra wa ni o. Nígbà tá a bá ríra wa tó bá dùn tó dán, ni a tó máa ń mọ̀ pé èèyàn ni wá. Ṣùgbọ́n tí kálukú dé má bí aṣọ àti ìrìn àjò tí kálukú ń rìn, àkúkú mọ̀. Ẹ tún jẹ́ akọ́gbọ́n lónìí o. Ẹ tún jẹ́ akẹ́kọ̀ọ́ ká lè máa fi ọpẹ́, ògo àti ìyìn fún Olódùmarè, ọba tó ń ṣọ́ wa. Ẹni tí mo mú wálé ní jẹ́ èèyàn ńlá kan. Èèyàn ńlá tó tún lẹ̀pọ̀ mọ́ èèyàn ńlá. Lónìí, a máa treat pẹ̀lú ìgbésí ayé wọn bí wọ́n ṣe ń bọ̀. Tí wọ́n bá débì kan, yóò wá kan ẹni tí mò ń sọ gangan. Tá lálejò mi lénìí? Ìyàwó bàbá wa, the king of music himself, King Sunday Aládégẹyè, tá a mọ̀ sí King Sunny Adé, ìyáàfin ìyáàfin olórí láàfin, wọ́n wà pẹ̀lú mi lórí ètò lẹ́nu. Àwọn ni a fẹ́ jọ gbọ́ ìrìn àjò ayé wọn, torí pé ẹlòmíì ó rò pé ó kàn máa ń dùn lọ ni, ẹlòmíì ò mọ̀ pé ó máa ń ró hàn. Ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ àwa tẹ̀sí ń wò ń ta tẹ̀ ń pè ní èèyàn ńlá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ̀yin ò lè mú mọ́ra gan-an nírú wọn mú mọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò tí wọ́n ti rìn bẹ́ẹ̀ lómi ìbá bára rẹ̀ bẹ́ẹ̀ yóò lòun padà sẹ́yìn ni. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ kúlé Alhaji. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ní on my behalf, on behalf of Alhaji Oríyọmí Òkìkí Amsat, màá kọ́ fi orin kékeré kan dúpẹ́. Wípé àánú máa ló ń sọ̀rọ̀, bàbá agbára wa kan máa kọ́ o, ìwọ ni. Àánú máa ló ń sọ̀rọ̀, bàbá agbára wa máa kọ́ o, ẹ̀yin ni. Ẹ kúlé ẹ̀yin èèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé mo ní àǹfààní láti wà lórí ìjókòó ilé ni. Mo dúpẹ́ pé mo wà láyé, mo wà láàyè, mo tún wà láyè tí ó lè bá àwọn èèyàn sọ̀rọ̀. Mo dúpẹ́ lórí ara mi, mo dúpẹ́ lórí Alhaji Oríyọmí Amsat. Máa ń dúpẹ́ gbogbo àmọ́ adé continue láti máa dúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin èèyàn lé pé ó tó ọjọ́ mẹ́ta kan náà pé ṣàlàáfíà ni o. Ṣé ọ̀dẹ̀ ọdún bí? Mo dúpẹ́ pé a ní àǹfààní láti ra wa lénìí. Orúkọ mi náà sì ni Dr. Mrs. Chief Bose Olubo Adegeye. Mo gbọ́dọ̀ máa fi yẹn sí because I'm a cultural person, so I should appreciate the little that is given to me from my home. So mo gbọ́dọ̀ máa sọ náà. Má bínú, ẹ ṣé gan ẹ kú. Dr. Mrs. Chief Bose
Olúbọ̀ Adégẹyè. Ẹ káàbọ̀ mà. ẹ ṣé mo dúpẹ́. Ẹ káàbọ̀ mà. Ṣé rí gbà mí gan tí obìnrin bá tóbi lójú èèyàn èmi o tí mo bá fẹ́ kí máa lo ṣàgàn fún màgbà mi. Bẹ́ẹ̀ni, yes, ó ní àwọn iṣẹ́ kan tá a wà. Pé mọ́nìsà. Àtọkùnrin àtobìnrin mọ́nìsà ni. Ok ma, ẹ jẹ́ ká rìnrìn àjò pẹ̀lú yín láti kékeré. A bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òbí yín. Ṣé ẹ mọ̀ pé gbà mí tí wọ́n bá ní kẹ́lómi sọ̀tàn gbèsè ayé ẹ̀ á kàn ní wọ́n bóun lọ́dún báyìí èmi ò kì í fẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ mẹni tó bí yín lọ́dún bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ mọ irú iṣẹ́ táwọn because ó dàbí pé òbí ló máa ń padà lapa lórí ọmọ. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká wò ó. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ọ̀nà ìrìn àjò mi ó pín sí méjì. Nǹkan tó dẹ̀ ṣe pín sí méjì ni wípé mi ò ní sọ̀dílé ìyá mi kí n má sọ̀dílé bàbá. Àwọn tó mọ̀ mí ti mọ̀ mí. Bàbá mi ó wá láti ìlú Àkúrẹ́. Àwọn Olúbọ̀, yes, Olúbọ̀ Ojúko tí our mix Muslim Christian ni wá. So ọ̀dọ̀ wa náà ń pè ní Ọlọ́run kan ló wà. So wọ́n bí mi, bàbá mi wá láti ìlú Àkúrẹ́. Ìyá mi wá láti ìlú Ẹ̀fọ̀n Aláàyè. Yes, I bí mi in the late 60s and mo ní àǹfààní láti dàgbà ní Èkó ní gbogbo wa wà lẹ́yìn ìgbà tí bàbá mi àti ìyá mi ti lọ sí òkè òkun tán ti padà wá settle sí ilé àwa náà bí sí Nàìjíríà. So nígbà tó di bí 74 years dáàdi wa ṣaláìsí. So ó di pé ìyá wa pẹ̀lú pé ó jẹ́ nurse ló ń kó gbogbo wa káàkiri. So mo bẹ̀rẹ̀ sí dàgbà ní ìlú Èkó àmọ́ ìgbà tó wáyá tí ìyá mi ó wá kí wa lẹ́kọ̀ọ́ wọ́n láti dúró fún ìwọ̀n ọdún 2-3 nígbà tí bàbá mi kú láti lè ran ìyá mi lọ́wọ́. So ìgbà táwọn wá ń padà lọ sílùú mo jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ìyá mi le díẹ̀. So mo dẹ̀ nínú gbogbo wa mo jẹ́ni tí ò fẹ́ kí nǹkan kàn mí lára. So èmi ni máa ń ṣe gbogbo nǹkan dáadáa nulẹ̀ tí ìyá mi bá jáde ìyá nọ́ọ̀sì tán bá jáde báyìí tán bá ti fi àwọn òfin lẹ̀ tán bá fẹ́ wọlé bá kú díẹ̀ mi gan ni máa pa àwọn sisters mi tó kù iṣẹ́ ti fọṣọ iṣẹ́ ti ṣe báyìí o torí mi ò fẹ́ kí ìyá mi bínú. So mo jẹ́ ọmọ tí ìgbà tí mo wá dàgbà tí mo di akíkanjú ó ń ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé mo jẹ́ ni tí ó máa ń kẹ́ra ní kékeré. Ẹ lè rí mark lára ẹlòmíì gbogbo máa ń kẹ́ra ní kékeré. So mo wá tẹ̀lé wọn ní àsìkò holiday lọ sí Ẹ̀fọ̀n bí mo ṣe decide láti ṣe secondary school mi ní Ẹ̀fọ̀n Aláàyè ni. Okay. So láti mo ń ṣe secondary school mi yẹn ni mo ti ń kọrin. Ẹ jẹ́ àmọ́ secondary school tẹ́ lọ. Anglican secondary school ní Ẹ̀fọ̀n Aláàyè ibẹ̀ ni mo lọ ní Anglican secondary school. So àwọn sisters mi tó kù wọ́n wà lẹ́kọ̀ọ́ èyí tó kàn wálé briefly pẹ̀lú wa nígbà yẹn kò pẹ́ náà padà sẹ́kọ̀ọ́. So Anglican secondary school Ẹ̀fọ̀n Aláàyè ni mo ti ṣe tán. Mo tètè ṣe tán mo kéré púpọ̀ torí Ọlọ́run fún ìyá mi ní àǹfààní gbogbo wa a dára púpọ̀ nínú ẹ̀kọ́ amọ̀wé púpọ̀ gidigidi. Tá a bá ti kó result wá dé báyìí màmí máa ń bú sẹ́kùn ni torí pé a bá fẹ́ wọ school báyìí wá kí làwọn máa ti ṣe bọ̀ tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wa lè ní Ọlọ́run fi wá sí àyè tí ó dára. Kí ló ń pa wọ́n lẹ́kún? Nǹkan tó máa ń pa wọ́n lẹ́kún ni pé wọ́n ti mọ̀ pé obìnrin àtọkùnrin bímọ jọ kí ọkọ dẹ̀ kú nígbà tó ọkọ dẹ̀ kú ọ̀pọ̀lọpọ̀ ohun ló ṣẹlẹ̀. So tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn nígbà yẹn wọn lè fọwọ́ kàn àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó pọ̀ gan. a fẹ́ gbọ́ nǹkan kan lórí ètò yìí a máa fẹ́ mọ nǹkan kan yẹn gan. àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọ̀ wà nílẹ̀ bàbá mi jẹ́ mùsùlùmí láti ilẹ̀. So kó tó di pé wọ́n ṣe ìgbàgbọ́ àwọn ẹbí ni pé bóyá ìyá mi fà á tí wọ́n fi yí padà. So ìyá mi dẹ̀rẹ̀ ọmọ aludùrù ọmọ kìrìsìtẹ́nì. So kò sí ìrẹ́pọ̀ tó yanrantí púpọ̀ ní àárín tẹ́lẹ̀ kó tó di pé ó tún wà lọ kú. So yes so ìgbà tí ó di pé dáàdì mi kú àwọn nìkan ló kó wa máyà. So bí obìnrin tó dẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí nọ́ọ̀sì tó ń ṣègbà tó ti bímọ tó pọ̀ kò tiẹ̀ fún certificate ṣiṣẹ́ nígbà yẹn àwa 4 ni to the glory of God. Okay. So ìgbà tí wọ́n fi certificate ṣiṣẹ́ lẹ́yìn ìgbà tí bàbá mi kú tí a ṣẹ̀ wá ń dàgbà tí màmá àgbà wá ń tèkè àwa ni màmá mi ṣe tún padà sí school náà lọ ṣe midwifery torí nọ́ọ̀sì náà kọ́ ṣe nọ́ọ̀ṣẹ̀ lọ ṣe midwifery ló di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́. So wọ́n jẹ́ nítorí pé ìgbà tí àwọn ọmọ ti pọ̀ wọ́n ṣiṣẹ́. Kí náà wá ń ṣe? Wọ́n ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún gbà yẹn. Kí lẹ wá ń jẹ? Kó tó di pé bàbá mi kú ni mò ń sọ. Kó tó di pé bàbá
bàbá mi kú bàbá mi is always kó tó di pé dad mi kú wọ́n ṣiṣẹ́ lọ títí. kí ni bàbá ń ṣe. dad mi jẹ́ ẹni tí ó ń ṣiṣẹ́ ní wharf nígbà yẹn ṣe understand ó ń ṣiṣẹ́ ní wharf ọwọ́ ẹ̀ ti jí sówó so àwọn òṣìṣẹ́ wà company wà everything wà nígbà yẹn so ìgbà tí mother mi náà ń ṣiṣẹ́ as a nurse but after some time tí ó ti di pé a pọ̀ wọn lè cope pẹ̀lú èmi kéré gan that was what I had for that time pé for a short time tí dáàdì ti wà òkè yẹn mọ́mí ò ṣiṣẹ́ until tí dáàdì wá ṣe ìwà ṣaláìsí so mọ́mí wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yẹn àti pọ̀ so tàbá ní kí ló ń pa wọ́n lẹ́kún wá ní báwo ṣe máa take care gbogbo wa owó school gbogbo ẹ̀ result wa máa ń pa ìyá mi lẹ́kún ni tó bá ti mú result wa dé tó gbogbo ẹ̀ á dẹ̀ bù sẹ́kún á ní mọ́mí kí ló dé tẹ̀ ń ké ẹ̀ ní láti ké but ìyá mi máa ń sọ nǹkan kan gbà yẹn wọ́n á ní tá bá ti fẹ́ gbàdúrà lálẹ́ wọ́n á ní jẹ́ ká máa gbàdúrà ọgbọ́n ìmọ̀ àtòyé torí ìyá sí èsì ni ọgbọ́n ìmọ̀ àtòyé ká máa gbàdúrà èmi ni máa ń nà ọ́ sókè mọ́ mi èsì jẹ́ ká gbàdúrà fún owó all the time I need owó now but my mother has always been the decent extremely even over extremely person that believe in decency. She believes in dignity. She doesn't believe in money or anything. She believes one has to kó ní orúkọ rere kó dẹ̀ ní ìmọ̀ so irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni ìyá mi jẹ́ so and adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó wà able láti kó gbogbo wọn wá mọ́ra ìgbà tí mo wá ṣe tán ní ẹ̀fọn aláìyẹn mo wá wá sí. àtúntò irú kú òru pa bàbá yín. ṣe rí nígbà yẹn ṣe pé gẹ́gẹ́ mo ṣe sọ èmi kéré lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n mo bẹ débi pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo rántí àwọn ẹ̀gbọ́n mi gan ò rántí àwọn ẹ̀gbọ́n mi gan máa ń surprise tí máa ń sọ fún wọn pé nǹkan báyìí ni wọ́n máa gbé mi lọ sí barbing shop tí dáàdì bá ti wà lé torí wọ́n máa ń lọ wọ́n lè wà lórí omi for some time wọ́n máa ń lọ fún bí 3 months tó wọ́n máa tún padà wá sílé so mo jẹ́ èmi dẹ̀ ní ìkarùn-ún so àbígbé ìyẹn máa ń wà lọ́wọ́ ìyá mi èmi ni bàbá mi máa ń mú dání bóyá wọ́n fẹ́ lọ gẹrun bóyá wọ́n fẹ́ lọ síbì kan. ẹ̀yin ni sẹ̀mí last card. bẹ́ẹ̀ ni bàbá mi dẹ̀ ń sọ 9 languages bàbá mi ń sọ Nigerian languages bàbá mi ń sọ gbogbo ẹ̀ wọ́n dẹ̀ tún máa ń sọ èdè míì wọ́n ń sọ Spanish ngbà yẹn German with the way tí mo ṣe grow up pé bàbá mi ń sọ èdè míì so wọ́n jẹ́ nìkan tó yẹ kó máa ń ṣe interpreter fún ní company tó tún wà tó bá travel so wọ́n máa ń fẹ́ most of the time kó jẹ́ pé kán lọ láti interpret so àwọn nǹkan tí èmi gan tún rántí ngbà yẹn ọ̀pọ̀lọpọ̀ gan rántí wọ́n máa ń wọ́dà pé báwo mo ṣe rántí àwọn nǹkan yẹn nípa wípé kí ló pa wọ́n yẹn tó bá jẹ́ ayé òde òní a máa lè sọ pé diabetics because it's just a sudden something the story tí a gbọ́ tí a mọ̀ tí mo dẹ̀ ń pè mí náà ń kéjọ́ yẹn because I heard it pé orí ń fọ́ mi and wọ́n try láti do wọ́n for some time wọ́n dẹ̀ gbé wọn lọ hospital kan tó di hospital wọ́n ti dákẹ́ so but later tí a wá rí i pé diabetes run nínú family she understand that she wá rò pé it's either diabetes or high blood pressure maybe the blood pressure was so high and they were not able to maintain it at that time. I don't know because I was too young to even know. You died at what age? My father died, he should be around in his mid-40s. He died so early. It was because the Olubos, they are very many. The Olubos are about 40-something. Dad, mi lo koko ṣaláìsí lánàá. So he died very early. I was too young to know some things. It's just that I'm brave, then I'm very close to him. So I can still remember some tiny things. Then at times I'll be searching for his face. Pé kí n tún rántí face yẹn, but I remember the activities. Wọ́n ní máa wà níbi late 30 àbí? Yes. Báwo náà ṣe wá sáré bímọ mẹ́fà? Yes, because I think my mother married early maybe in late maybe mid-20s. But dad me àti mom me they are close in age. They are not very far from each other. So mom is too will be in the 40s. My mother should be like 40-something, not 30. Ẹ jẹ́ ká padà sí Ẹ̀fọ̀n Alààyè now. Yes. Ẹ̀fọ̀n Alààyè has been my wonderful town. Mo kì í fẹ́ kí jealousy máa wà láàrin Ẹ̀fọ̀n Alààyè àti ìlú bàbá mi ni. The little time I spent in Ẹ̀fọ̀n, I got so involved
in the activity of Efon Alaye. I started playing traditional music in the palace. So I became popular in Efon as the time I was 13, 14 years. I became very, very popular in Efon because I had 2 groups of traditional dancers that tó bá fẹ́ ṣe nǹkan àǹtí tí máa ṣe wedding mo yẹ kọrin o màá káwọn èèyàn mi wá. So I have friends that wọ́n á bọ̀rọ̀ gbogbo aṣọ òkè ìyá àti bàbá wọn támọ́ra. We had situations that whatever they want to do in the village they will involve Bose. They call me Bose Kekere because I was small in stature. We are 2 bosses in the family. Kan tóbi gbangba but mo jù yẹn lọ́jọ́ orí. So they call me Bose Kekere. They call that one Bose Agba. So that was how I became very popular in Efon. Ṣé ẹ lè jẹ́ ká gbọ́ díẹ̀ nínú orin tí Bose Kekere máa ń kọ ńgbà yẹn? Ẹ lè gbàgbé. Mo bire ìròde iye mímọ́ wí kí mi mọ̀ ọjà o. Iye mímọ́ wí kí mi mọ̀ ọjà. Èèbà mímọ́ fọ́ kí mi mọ̀ ọmọ ọjà o. Mo bire ìròde iye mímọ́ wí kí mi mọ̀ ọjà o. Mo ń lọ sóde. Mo ń béèrè lọ síta. Mo ń béèrè lọ sóde. Màmá mi ni mọ́jà. Bàbá mi mà ní kí n mọ́jà o. Ṣé ní pédè wá sí Mo ń béèrè lọ síta o. Okay. Ó dẹ̀ dùn gan o. Ẹ jẹ́ mi lọ, Abọ́sẹ̀dé jẹ́ mi lọ. Uwa lo wí kí mi mo sùn lege. Ẹ jẹ́ mi lọ o. Ẹ jẹ́ mi lọ. Abọ́sẹ̀dé jẹ́ mi lọ. Uwa lo wí kí mi mo sùn lege. Ẹ jẹ́ mi lọ o. That's when we honor somebody so much. Ipe because of that person, I'm not going anywhere. Because of that person, I'm staying throughout the night. That person is so big that I want to honor that person. Wọ́n ló jẹ́ kí n sùn níta o. Kò jẹ́ ń lọ o. Torí tiẹ̀ o. Torí tiẹ̀ o. Máa sùn ta o. Bẹ́ẹ̀ni. Na here I go stay. Na here I go stay. Because of you. Because of you, I go stay here. Wow. Àwọn orin yẹn dùn. Ṣé mo rí kan sí? Àwọn orin yẹn dùn. Ṣé mo rí kan sí? Tá bá fẹ́ dápàrà tó wá ti wá dọwọ́ déré. Àrèmọ́ra òyà ọtí bọ́yà rẹ̀ rókó lè ń jàre. Àrèmọ́ra òyà ọbọ̀yà rẹ̀ rókó lè mọ̀mọ́ yájú sí mi. Ọmọ yájú sí mi Bọ́sẹ̀ àfọ̀. Kí Bọ́sẹ̀ bá fọ̀ ilé àdàrú. Àrèmọ́ra òyà ọtí bọ́yà rẹ̀ rókó lè ń jàre o. Ó bá ti dọwọ́ déré ká ti fẹ́ àfọ́ǹbù. So I was very, very close to late Comfort Omoge. So I will leave Efon. I will go to Igodon Lisa because she has a show just to be there. And I was very small. Where did you pick the interest in music? I don't know. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé the direction of my life actually changed a little bit, or it involves culture because of going back to Efon. In Efon today, when they were burying my grandmother, I was even the one showing my other siblings to the other villagers. So because I was the one that went there. So I would have been this alakowe total. That's what we have in our family. Oloyibo total. But the involvement of Efon Alaye actually dropped the culture and tradition inside me. So, and I started from the church as the youngest choir. I started from the church. One she uniform Temiloto Anglican Church Idagba in Efon Alaye. So I was the smallest choir member singing. So then I see when people beat different kind of cultural group. Egbe Sisi, Egbe Ijebu, Egbe Orishirishi. So when I see them, I get fascinated. That was how it started. And I was a science student in school. But when I hear ilu cultural, mo ti bello. Ara mi máa ń yá sí yẹn. Òṣèlú bàbá tó bí mi ní pé 2 weeks kẹ́ tó dìbò àti settlement. Ó bí jẹ́ wá pé bàbá dé dìbò pé òun ní interest o lórí issue interim o. Orú olóṣèlú wo la lè rí ní Ọ̀yọ́ state tí ó mọ̀ fi ọmọ ọlọ́mọ sípò. So bàbá wọn ń gba contract gan. Ṣùgbọ́n tó bá Abacha yẹn ó pé wọn púpọ̀. Kò síjọba tí ò pé bàbá tó bí mi. Mo kàn fi púpọ̀ sí yẹn ni. Òṣèlú Ìbàdàn nìsín self-center ni tara mi nìkan mọ̀. Wọ́n á lọ bá Yar'Adua kó ní kí Àtíkù kó step down. Ìyẹn Yar'Adua bàbá General Umaru. Bàbá lọ bá Yar'Adua rántí ọjọ́ kìíní. Tó mọ̀ pé òṣèlú ní ọmọ pé olóṣèlú èlówó lọ́wọ́. Kí ló tí wọn ò gbéra wọn gan kalẹ̀ pọ́n gan ó tiẹ̀ sí.
ṣé phobia pé wọ́n ti lose election púpọ̀ àbí wọ́n ti yàn wọ́n jẹ tí wọ́n ti dojú wọn kò run alẹ́ ṣé phobia yẹn ni ò jẹ́ wọ́n contest ni. tó máa gbowó fún bàbá iwájú ẹni tó gbóyè wọn ni bàbá ó ti rà. Your involvement in culture. Yes. Then. Yes. Did you see any advantage now? Did you appreciate that time now? That's the beauty of my life. That's the beauty. Presently, I lecture free Yoruba language in America. Free. For free. Anybody in the US, tó bá fẹ́ come on gbọ́ Yoruba, mo come on dukan, and I don't take money for it. So I enjoy. I'm a member of the Folklore Association of Nigeria. I find myself in the midst of the elderly all the time. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ bí tí máa wà 70s, 80s, 90s. They are in the same meeting with me, in the same club. Mo máa bára mi as the smallest. So the culture is what actually built me. Ipe bí mo ṣe kàwé tó inú mi wá máa ń dùn síra mi pé mo kàwé, mo ní master's degree, ṣùgbọ́n mo lè sọ Yorùbá dáadáa. Mo dẹ̀ love Yorùbá púpọ̀ jù. No, àwọn márùn tó kù tá ló lè sọ Yorùbá bí n lè ní. Àwọn sisters mi tó kù wọ́n gbìyànjú, ṣùgbọ́n ní ti Yorùbá. Iwájú nọ́mbà yín. Ṣé mo pé mi tún lọ mo ṣiṣẹ́ rédíò, mo tún present, mo tún ṣe TV presentation, LTV, MITV. I did a lot of things in the last 30 years. Àmọ́ àdébẹ̀ yẹn ẹ jẹ́ ká padà wá sí secondary school tí mo lọ. Anglican secondary school ni ibẹ̀ ni mo ti kọ́kọ́ mọ àwọn onítíátà. The Ojojolus, they will come and do cultural. Tọ́n bá fẹ́ wá èmi ni mo ti máa gba tíkẹ́ẹ̀tì wọn sílẹ̀ tí màá ti máa bá wọn tà sílẹ̀ ní àti ibi tó bá ti kú bí ọ̀sẹ̀ kan. Then gbogbo wọn fẹ́ tóbi tán máa lò everything màá ti máa bá wọn ṣe sílẹ̀. Ìgbà yẹn mo ti mọ̀ wọ́n so tán máa ṣe tó máa dà pé kí n tẹ̀lé wọn kí n máa tẹ̀lé wọn ni. So that was how my culture and my entertainment started. Tí mo ti bẹ̀rẹ̀ sí kọrin, tí mo ti wá bẹ̀rẹ̀ sí ṣe drama. I used to act ọkùnrin ní school yẹn. Nígbà yẹn nìyẹn máa ṣe adé ọkùnrin ni máa ń ṣe. Láyé ọba aládé má mọ̀ yìí. So I would play the role of a man. So láti school ni gbogbo kìíní yẹn ti bẹ̀rẹ̀. Your first encounter with Mama Comfort Omoge. Wonderful. I've always loved Comfort Omoge. Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmín o. Lọ́jọ́ mo rí jẹ́ Olúwa látọ̀dọ̀ rẹ wá. Lọ́jọ́ mo rí mú Elédùmarè o látọ̀dọ̀ rẹ bọ̀ o. Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmín o. Ọpẹ́ o bàbá, ọpẹ́ ló máa yẹ fún Elédùmarè. Ọpẹ́ o bàbá, ọpẹ́ ló yẹ fún ọ. Ìgbò ìwọ́dà mi Ọlọ́run mẹ́màá mú dá o. Ọpẹ́ o bàbá, ọpẹ́ ló yẹ fún ọ. I've always loved Omoge. I left Efunalaye without anything. I just went to the garage. Mo dẹ̀ lọ wọ mọ́tò. Mo dẹ̀ face ìlú Comfort Omoge. Mo dẹ̀ dé garage Comfort Omoge. Mo dẹ̀ ní mò ń wá ìlú ẹ̀. Wọ́n dẹ̀ kọ́kọ́ mi lọ sí palace wọn ní ilé. Wọ́n ní ọba ní ọkọ ẹ̀. Nígbà tí mo erin jẹ mo dé ìlú kan Ìgòdàn Lísà. Àwọn wá ní kí n máa lọ. Àwọn onímọ́tò yẹn wá help me. Mo gbé bag mi, mo mú pad àti biro. I wanted to go and write about her. At what class? I was in class 4. At what age? I was about 14, 15 years. Mi ò tí pé 15. Mi ò pé 15. But I've been going to Ado because I'm a member of the Guest Brigade in Ondo State then. So I've been going to Christ School. Ibẹ̀ la máa ń lọ every year, every summer. Gbogbo our Guest Brigade, Boys Brigade, a máa ń ṣe summer ní Ado. So it's from one of them ni mo ti find out nípa Comfort Omoge pé because tí n bá ti gbọ́ orin wọn àwọn àti Orlando àwọn gbà yẹn that's it. So mo wá dé ìlú yẹn wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá gbé mi lọ sí ilé wọn. A lọ sí ilé wọn mọ lé yẹn igi ńlá wà níwájú ilé yẹn láti ààfin wọ́n ní wọn sí around. So wọ́n wá pe bàbá jáde wọ́n ní bóyá tí n bá padà wá wọ́n á pe bàbá jáde tí n bá ti rí Comfort Omoge nígbà tí mo sọ fún wọn pé mo wá láti Efunalaye ni ipe Èkó gangan ni mò ń gbé o làwọn òbí mi ń gbé o pé bọ̀ mò ń school ní Ẹ̀fọ̀n. So later wọ́n wá mi lọ bá màmá. I met one of the son. Mi ò mọ whereabouts ẹ̀ lẹ́ni. He's Kehinde. I'm told that he's play music.
on lo music mo, but I lost the contact. I took contact ara wa leko later. And I spent Kẹ́hìndé lórúkọ ọmọ wọn. Yes, I spent 6 days with mama. Kẹ́hìndé ọmọ mama Comfort Omoge ó lu àlùmọ́lẹ̀ nígbà yẹn. Because he's into music now. Yes, in the 6 days tí mo spend pẹ̀lú mama Comfort Omoge, a jọ ń sùn ni nínú yàrá kan náà, a jọ ń jí ni. Tó bá ti ń jáde lọ sọ́jà a jọ máa lọ ni. Wọ́n wá ní play ìlú bí tó ti lọ play a jọ lọ ni wọ́n wá gbé microphone fún mi. Mo wá kọ ọmọgẹ́dẹ́ o kí mi á fi jó sẹ́sẹ̀ rẹ̀ náà fi open fún mi joy. I opened music for her that day. In that she went to play in a village. I cannot remember, but ní time tá fi wà nínú bẹ̀yẹn. Within the 6 days I spent there, mama wá ní show. A ṣe wá jọ lọ sí palace lọ́dọ̀ ọkọ wọn. Wọ́n ṣe wá introduce mi pé mẹ́mọ́ o kò ń fẹ́ràn mi kíní kan ọmọ ẹ̀fọn ni o. So I wá kí ọkọ wọn. The husband is very tall man. I wá kí kábíyèsí yẹn. And I spent after 6 days wọ́n mú mi lọ sí garage náà wọ́n fi mi sínú mọ́tò mi dẹ̀ padà sí Ẹ̀fọ̀n. Ìgbà tí mo wá dé Ẹ̀fọ̀n because I'm the permanent entertainment in the palace. Mo wá padà lọ sọ́dọ̀ kábíyèsí mo ṣe wá sọ bí tí mo lọ. Wọ́n dẹ̀ ṣe sí mi nílùú tí mo lọ. So the only person I told was my grandmother. But àwọn rò pé kíní boys brigade girls brigade là ń bá lọ because it was holiday time. Short holiday dẹ̀ mother mi ò kí wọ́n á mú mi lọ sẹ́kọ̀ọ́. Long holiday no man wá mú mi lọ sẹ́kọ̀ọ́. And that was how I spent 6 days which I can never forget with Comfort Omoge. Ìgbà tí ẹ kọ́kọ́ rí wọn tẹ́ ẹ ṣàlàyé bẹ́ẹ̀ sí wa. Ìgbà tí mo rí wọn, she's petite. Mama is petite like me. So when I saw her, it's like seeing my own mother. So mo ṣáà kí wọn, mama láti Ẹ̀fọ̀n, mo ó jèrò gba ọkàn mi láti mọ̀ yín, mo dẹ̀ fẹ́ kọ nípa yín sílẹ̀. I think I wrote Poise magazine, wọ́n bá mi gbogbo nǹkan tí mo kọ wá yẹn, there are 3 magazine ló bá mi gbé ní Èkó báyìí. I remember Poise magazine, wọ́n gbé picture mi náà, pé my encounter with Comfort Omoge. I saw her, she was very happy. Ipe ọkàn kúrò lé, there's a way she speaks. I don't speak Ìkàlẹ̀. She speak Erinje, Igodon Lisa. I can never forget that name because I asked her, ipe language tún sọ ó tún yàtọ̀ sí Ondo, ó yàtọ̀ sí Ìlàjẹ. Ìkàlẹ̀ ni but ó tún different bó ṣe ń sọ. Wọ́n wá ní èdè táwọn sọ yìí sí Igodon Lisa. Pé èdè ìlú àwọn gangan, ìlú àwọn nìyí, ìlú ọkọ wọn ò tún jìnnà síbẹ̀. So èdè tí wọn ó tún yàtọ̀. And she was very happy. She was going to everywhere with me throughout the 6 days. Okay. Ẹ jẹ́ padà sí ilé ìwé. Okay. After tí mo wá ṣetán ní secondary school, mo wá Seko. So I had my results. I wanted to be a medical doctor from beginning of my life. Despite pé ẹ nífẹ̀ẹ́ yes, I called my mom pé ẹ jọ̀ọ́ ṣé yàn lè jẹ́ doctor. Iṣẹ́ mẹ́ta ló wù mí láyé mi láti ṣe. Mo fẹ́ jẹ́ dókítà, mo fẹ́ jẹ́ entertainer, mo wá fẹ́ jẹ́ ọlọ́pàá. Because ìgbà tí mo ń dàgbà lọ yẹn, lẹ́yìn àwọn orin tí mo sọ fún yín yẹn, àwọn sinimá tó máa ń wù mí wò tí má ti rí àwọn obìnrin Angela Mao, Rebecca Rock Trucks, àwọn obìnrin tó máa ń ṣe kankan sáré kan múyàn kan nà mọ́lẹ̀ gbì kan jẹ gbogbo yẹn, ó máa ń wù mí gan. So ìgbà yẹn mo wá ní mo fẹ́ ṣe ọlọ́pàá. Mọ́mì mi ní over my dead body. Ọlọ́pàá kẹ̀ kò sáyé o. Mo lọ gba form detective school ní Jos. Mo lọ gba form mi jẹ́ anybody mọ́ nílé pé mo fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá. Bí mo ṣe ń gba form yẹn lọ́wọ́, mo wá ṣe JAMB, wọ́n wá mú mi. Cousin mi kan àǹtí Karol wá ní wọ́n ti rí mi ní Ìbàdàn pé wọ́n ti mú mi o níjọ́ Friday. Ṣé Ìbàdàn la wà yìí? Ó bá dijọ́ Monday gbà tá a máa débẹ̀. Wọ́n ní orúkọ àwọn atọ́ ní tí wọ́n ti rí àdẹ̀rẹ̀ orúkọ àmọ́ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Fàáfàá mo jókòó sí di orúkọ, mo ń sun ẹkún nínú University of Ibadan, mo ń ké pé báwo ló ṣe máa jẹ́ ṣe bọ́n náà ti rọrùn. So with annoyance mo padà sẹ́kọ̀ọ́. I was very angry. I locked the door. My mother had to call somebody from the church kan wá bá mi sọ̀rọ̀ because inú bí mi gan pé báwo mo ṣe máa gbà tí mo ti ní result mi, cost of mi wà okay, kí ló dé tí mi ní wọ school. Mo aṣáwà lẹ́nu yẹn tí mo get mọ́mì wá ní kí n máa lọ sí school of nursing. Mo ní no, mi ì fẹ́ ṣe nursing, mo fẹ́ ṣe medicine. But at the same time mi ṣe ni tó fẹ́ jókòó sínú ilé. So mo wá agree pé okay ẹ jẹ́ kí n máa lọ. So mo wà ń bẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀
computer science ní Yaba College of Tech. Ṣé pé Yaba College of Tech ni wọ́n kọ́ gbé computer science wá 1991 torí náà kò sí computer science Nigeria institution so bí mo wá ṣe gbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ computer science ní Yaba College of Tech so mo ṣe lọ gba form direct ni mo ṣe gba form bí mo ṣe wọlé fún computer science so bí mo ṣe kúrò ní school of nursing that's why I spent some month actually as a student ní Luth I spent some month and I decided let me go for that so that was why to ṣe pé mo kọ́kọ́ lọ school computer science ni mo ṣe by the time tí mo ti ṣe OND mi tán mo ti wọnú entertainment by that time I was already singing. No, mo rò pé ẹ̀kan kọrin okú ni. Ẹni tó bá mọ Bose Olubo dáadáa mọ̀ pé mo ṣe record 9. Yes. Tẹ́ kọrin. Yes. Ẹ dẹ̀ ya fídíò ẹ wá ń jó. Africa, Yamazawanam, Yamazawanam. Every time I sing for you. Kárántì ilé wa o, ìṣẹ̀dálẹ̀ wa o. Áfíríkà lulẹ̀ mi o, ibẹ̀ náà bí mi. Ara ẹ bá mi yọ̀, adúláwọ̀ ni mo jẹ́. Africo negrutu, tropical Havana. Follow me to my destined place. Ule labo si mi oko. So I had a lot of experience. People say I come before my time. I sang Gboro le gbogbo ayé ló ma ti mọ̀ sẹ́. Ìlú ma le o kẹla wa nǹkan ṣe sí 1993. And I did the video. So in the likes of entertainment, music industry, it was myself and Dele Taiwo that came out at the same time. Yes. I remember we were in Lost Clubs together. He was playing Mugambo. I was playing Lost Club. I was a permanent entertainer at Lost Club for 9 years. Wow. Yes, when I was younger. So I did a lot of work. I did Boluwabaso, yes. Nobody can say no. Boluwabaso, yes. Satan cannot say no. I did Edumare Lomburela me. Yes, Umbrella, Edumare Lomburela me. As I speak now, a lot of people will remember. People still see me as far as US and they will say, is it Bose Olubo? She Bose Olubo Nisha. So I was doing my music. I was doing my music and after some years, I stopped working for companies because my last place I worked was African Pilots because African Pilots magazine came back. So I was the one to man design Google Pages one. And I was a writer there. And by that time, I was already at Lagos Television. I did Gelete. I was presenting Gelete. Yes. The computer science. Computer science, yes. Ìgbà tí mo parí computer science, mo wá join company kan Macte at Okpebi. So I was working at that company. Mo ń ṣiṣẹ́ ní company yẹn. Tí ma ti ṣiṣẹ́ ní company yẹn, there is a club owned by governor. Night shift. Tima ṣiṣẹ́ lókè. I'll perform in the night shift as a musician on weekend. The same building? Yes, the same building. But I was permanent at Lost Club every Saturday night stroke Sunday morning. I was at Lost Club in Maryland for 9 years. And I'm going to work the next day. Ẹ̀gbọ́n ẹ̀ gangan ló wá sọ fún ẹ pé ọkọ ẹ̀gbọ́n rẹ̀ láìpẹ́. Ọmọ ìyá mi ni. Account number woman yẹn ni mo máa ń lò. Owó kí ni sí ọ̀sẹ̀? But mo jẹ́ ọmọ kan tó jẹ́ pé kò ń gbọ́ràn. Ẹ̀mí ló ní sí ọbẹ̀ lájọṣepọ̀. Wọ́n máa ń pè nìyẹn ní 99 torí ẹni tó ní iṣẹ́ yẹn ń pò ń 12-13 ìgbà tẹ́mi wá débẹ̀ wọ́n á ń pè mí ní 10-10. Mi ní parọ́ mo máa ń mu trọ́fì mo gógóró 5,000 nìkan fún mi pé àwọn máa gba 2,000. Nígbà tí mo sọ àṣé ẹni yẹn ti fídíò mi ó ti sẹ́ǹdẹ̀ sí àǹtí Mọ̀ṣúrà pé ọmọ tó mú wa ọrùn òṣì ló wá sùn kalẹ̀ síbí báyìí. Wọ́n wá sọ pé màmá sanwó lé 3,000 ní àárín ọ̀sẹ̀. Kò tí wàá pé 30 minutes náà wọlé ibi tó ti gorí mi nìyẹn wọ́n fi tipátipá bá mi sùn. Mo dẹ̀ sọ fún ọ pé mi ì ṣàṣẹ pé àwọn ọ̀nà disvirgin torí mo ti disvirgin ní 2023 ní November 26.
wọ́n ṣáà send owó yẹn sí mi mo ṣáà gbọ̀nà Libya ní Kano a lò ọ̀sẹ̀ bíi méjì ní Kano kó tó di pọ́ tún gbé wa dé Níjẹ̀. Àwọn tó máa bú mi máa pọ̀ pé gbogbo akọ ẹ̀ ọkọ àǹtí náà ló padà fún lórí. Báwo lẹ ṣe kọ́ ọmọ ẹgbẹ́ jọ? Àti mo ti kọ́ ọmọ ẹgbẹ́ jẹ nígbà tí mo kéré. So when I got to Lagos, it was easy because of studio. I was one of the permanent studio rats at Clink Studios, Surulere. Myself, Yinka Davis, Mercy Adisi, Ese Agese, Shegun Arinze, and this other guy that died, TJ Tom West. We were there together. Reward James were there together. So Clink Studios are one of the first set of people. Taman Wambe. Láti chorus. I got there through Yomi Omidiran. Yomi Omidiran was the producer of my first album. And we are from the same side. So no produce Orimi. But to produce Orimi, la discover studio yen. Ni mo bẹ̀rẹ̀ sí lọ sí studio yen. From there, out to permanent. Because that time, only me, I can sing treble, tenor, alto. That you only need to get a man. So when you want to do your album, you have only me in the studio. I was in Ari Moscow studio. You had only me in the studio. I would sing the treble, the tenor, the alto because of the background I have in Anglican church. The Lord my shepherd. My according to parts till tomorrow. So because of that, I'm able to part any music. So a lot of Nigerian musicians, mi ò mọ àwọn tó bá wá lẹ́yìn mi o, but àwọn tó wà níwájú mi, a lot of Nigerian musicians, I contributed to their albums. I do the chorus. You understand? And there was a time my voice went on the radio for adverts. Myself and with this guy that is doing Go Get Africa, Isaac Moses, Zico. He used to be the male voice, I'll be the female voice. So because I was able to speak Yoruba very well, and I was able to speak English, because in Maso Yibo, SAB, boya mi ti le, boya eléyìí ò tí kò tí ẹ lè dé oko rí. Bí n bá sì ṣe dé oko, SAB boya nkàwé rí ni. Iná lẹ ti ń sọ. So Ọlọ́run fún mi láǹfààní láti bí n bá fi sí àyín ń sọ gan gidi. Tí n bá tún fi sí àyín ń sọ gan gidi. Báwo mo ṣe ń sọ èyí tí mò ń sọ yìí. Ẹ ti ń sọ gan gidi. Torí pé ayẹyẹ wọn tán ní ọdún kan. Wọ́n wá ní kí n wá play role stage ní tíátà. Wọ́n wá ní yín ṣe ìyálóde o, mo ní mo ti gbọ́. Mo wá ṣe dáadáa ní practice àmọ́ mi lè sọ Ọ̀yọ́ dáadáa, mi lè sọ Ìbàdàn dáadáa. Wọ́n bá ní àwọn sorry o, èmi kọ́ ni wọ́n play rẹ̀. Lóòótọ́ mo sharp gan. Ní ọdún kan. That's Yẹmí Rẹ̀mí, ẹ̀gbọ́n Kọ́ràn. Wọ́n ní kí n má bínú. Bọ̀dá kò sí problem. Ìjọ show wọ́n fẹ́ lómi ṣe. Mo bá promise ara mi pé tó bá di lọ́dún tó ń bọ̀. Màá gbọ́ èdè. Adẹ̀ ní lọ́ọ̀kì lọ́dọ̀ wa torí dáàdì wa ń sọ èdè. Òun ló yẹ kí n mọ̀ pé èdè sísọ ó lè wà hereditary. Yes. So bí mo ṣe make up mind mi nìyẹn. Ní after 6 months bí mo ṣe bẹ̀rẹ̀ sí sọ mu sí Ìbàdàn jẹnu. Yín mọ̀ sí wọn jẹ díẹ̀díẹ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ sí sọ ní. Ngbò pọ́dún kan tí mo sọ̀rọ̀ wọn ní rọ́ọ̀mù ń pa last year. Pé mo gbọ́. Ilé sọ tẹ́lẹ̀ mo kàn bẹ̀rẹ̀ sí múra sí mo sì ń sí àwọn èèyàn jẹ́ bọ́ bá sọ kankan yín tún sọ díẹ̀díẹ̀ mo sì gbọ́. So it's that's the opportunity I have. That's why I can be able to do. They want to do Yoruba adverts. They will look for me. That time they need somebody to go with Bisi Olatilo out of country to speak Ijesha, speak Ekiti, speak Little Ijebu, speak Egba, and they are able to pick me because I can be able to speak. So it's just my language helped me. And they would think about somebody and they would say, okay, yes, I used to have that man, Olawumi, that time at the studio. So man, bad adverts, one company, rishi. So if they want it in Yoruba, so they are happy that they can see one person that can be able to say it in that Yoruba and also say it in English. So they eventually cheat me by payments, but I'm always very happy because I was a studio rat. I'm ready to stay in the studio. When another person come, they want to do something, but you're 200 naira, no matter 100 naira. I was always happy. Báwo lẹ ṣe wá jáde nínú irú àwùjọ yẹn láti padà lọ sí medicine? Ṣé mo pé mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ó jẹ́ ohun tó wù mí gan gidi láti ilẹ̀. So ìgbà tí mo dẹ̀ máa ti láti studio ni mo ti the same day ni mo pàdé Prince Jire Kosoko àti Alade Aromire. Ìyẹn ló fa journey mi in movie industry because if I don't say it, it's not good. Nígbà tí mo wà ní studio yẹn mo kàn máa ń ṣe orin ni fún àwọn onítíátà
tó bá ti fẹ́ ṣe orin I did obìnrin àsìkò láti gbà yẹn so studio yẹn ni mo wà tí mo dẹ̀ ti ń ṣe kó tó di pé mo wá bẹ̀rẹ̀ sí bá wọn ṣe movies to the glory of God I have done 37 movies. Wow. Yes. 37. I started, yes. My first movie Ọmọ Oko was 1992. My first movie happened to the first set of movie produced by a woman. Yoruba movie produced by a woman in Nigeria. And it was because produced by who? By me. Ìwọ̀n ọkùnrin ló ṣe film torí mo rántí location yẹn when people came to that location everybody was like àti ẹ̀dúpẹ́ obìnrin náà ṣe fíìmù àti ẹ̀dúpẹ́ obìnrin because I had so many people. All these 37 movies are yours. They are to the glory of God. It's not that you just participated on it. No, I participated in a lot of film in CC, London, Lakunle Alagbe, Okanlomo, Gbemisola, Olola. I participated in a lot of movies. Ṣàlè mọ díẹ̀ nínú movie tí yín gangan. Títèmi, Ọmọ Oko, Mopelola, Owó Àlájà, Ọmọ Anífowóṣe, Rẹ̀mílẹ́kún, Ẹ̀dùn Ọkàn, Gbàgede, Tolúwani. Not Toluwani leo. My own is Toluwani. Ètò fa kini. Láyé ọjọ́un and a lot of them. It's just that nígbà yẹn kò tiẹ̀ tí sí YouTube. Kò tí sí pé à ń fi film. But one thing I did was I have all my masters now because a lot of people go on bèrè àwọn films yẹn. They are old. Some of them are old except the recent ones. Àwọn Owó Àlájà. Those ones are still recent. That one is still very, very clear. Ẹni ètò fa ẹ fẹ́ sọ nǹkan tí movie yẹn fà. Yes, there was one that causes a controversy nígbà yẹn tí ó jẹ́ pé mi ò mean láti sọ̀rọ̀ sí anybody. I just did a movie Toluwani. I just did a movie and it's like movie tí mo ṣe yẹn mo fẹ́ kí àwọn èèyàn gbàgbọ́ lé ní pé tí story kan bá ń ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ kan bá ń ṣẹlẹ̀ nínú ẹbí yín ẹ jọ̀ọ́ ẹ má rò pé inú ẹbí yín nìkan ló ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. Kódà tí èèyàn bá ń ronú nǹkan. Bẹ́ẹ̀ni. Kò ṣe wà nìkan ló ń rò. Ohun kan ń ṣẹlẹ̀ sí èmi gan lọ́wọ́lọ́wọ́ mo wá wo nǹkan kan tí one of my brothers ó wá sọ nǹkan kan tó ṣẹlẹ̀ sí wọn and it's exactly the same thing that is happening to me. So nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí mo ṣe movie yẹn nìyẹn nígbà tí mo ṣe movie yẹn ẹni tó bail me out was ẹni tó ṣẹlẹ̀ sí gangan kò ń ṣe story ara mi ẹni tó ṣẹlẹ̀ sí gangan tó wá sọ fẹ́ mi ẹni tó bail me out nìyẹn. If not àwọn people yẹn ní ìgbọ́kọ̀dá they would have thought wípé mo ṣe film yẹn láti embarrass family wọn nìyẹn. So it caused a lot of people. They came to arrest me because I mentioned ọmọ yẹn tó jẹ́ pé eventually ọmọ bàbá ẹ̀ náà fẹ́ra wọn and it was a story about family to separate and they went to marry themselves and one person actually died at the end of it all. Ohun tó change nínú story yẹn kò ju kékeré báyìí inú kan ẹnìkan kú pátápátá nínú kan ojú èèyàn kan fọ́ torí ara tó bú orí that was the only thing. So the person that saved me is Mrs. Adeyemi tó yẹ pé story yẹn gangan àwọn ló ṣẹlẹ̀ tó wá sọ fún mi because they were already trailing me about they were already saying àwọn máa bá mi fà á ọba kan ti ní pé ọba kan ní pé kí n ọba kan ti ránṣẹ́ sọ́ba kan ọba tọ̀dọ̀ mi ti sọ pé kémi wá wàhálà ti wà o because ọ̀rọ̀ yẹn ó ti di so hard to because initially mo kàn sọ pé I don't know these people mi ò bá wọn mo wá láti pé ẹni tó sọ story fẹ́ mi àbí story wọn ni ó ní no ó ní kí n jẹ́ kó pẹ̀gbọ́n tó wà ní Germany pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn so that was how that one caused so we couldn't release it for a long time because bí tá a ti gbé lọ tí a ti ṣe show the next thing ni wàhálà ṣẹlẹ̀ so mo kàn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé if anything is happening to you it might be happening ó lè far it might be as far as some countries but don't ever think that something that is happening in your place is only happening to you. Yes. Original sọ̀rọ̀ ń bẹ duplicate wa. Yes. Ọlọ́run á fọn sáyé àdìsẹ́. Bẹ́ẹ̀ni. Kálukú máa pick it. So ìgbà tí mo wá ń ṣe entertainment yẹn mo ti ń ṣe entertainment mi lọ but my mind has always been in healing people. Yes, I have loved to because the only thing tó bẹ̀ mí lẹ́rù jù nílé ayé is sickness. Death, I don't know how it is. So I don't think about it.
Because when somebody dies, you don't know what happens. But when somebody is sick, I know what happens. Sickness means no project, no moving forward. All you think about is that sickness. So tá bá wà báyìí la dára púpọ̀. Tó bá ti di pé yàn sùn sílẹ̀, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò sí, mo ní program níbi kan ò sí. So láti kékeré mo bẹ̀rù àìsàn púpọ̀ jù. Ta ló ṣàìsàn kékeré tó mú yín bẹ̀rù? Ẹ ṣe, when I was young, tí bá sick ní ẹ̀fọ̀n, àwọn ìyálé ilé yẹn dè ní ìyàn ṣe máa fi mí ṣe yẹ̀yẹ́. Tí bá sick right now, tí nǹkan kan bá ṣe mí, nobody in this room should go out. Táwọn yẹn bá ti jáde kúrò mi báyìí, ó máa dàbí pé mo máa pé àwọn yẹn ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ wá dúró tì mí o, ẹ má bọ̀ sí o. It's like I'll be scared. So ó jẹ́ pé tí má ti wá réyàn tó sick, they know me. Bí màmá ń fà mí lọ́wọ́ lọ, ẹni tó sick yẹn mo ṣe máa lọ kí. Ẹ pẹ̀lẹ́, ṣé ti jẹun? So it has always been in my life to care about people, because till tomorrow it still wonders me how my father just died. How he died. Ó sì máa ń dùn mí pé the man just walk, ó kàn ṣe gbogbo iṣẹ́ sílẹ̀. Now that wọ́n wá ń sọ pé wọ́n sick ni, kì í ṣe accident. Nítorí wọ́n ti ẹ̀kú pé ẹsẹ̀ àmọ́, but kéèyàn kan sickness kékeré, the next thing to the hospital is dead. For how many months? He was not sick. He said he has headache. Inú nǹkan tó ṣe bother mi nìyẹn. My mother still insists pé daddy you sick. Wọ́n kàn máa ń complain for him for one. So it might be maybe he didn't check what is wrong. Something must have been wrong. She understand. Oríṣiríṣi la lè pè sí. Ayé ìgbà yẹn wọ́n lè ní àpèta ni, wọ́n lè ní kinní kan ni. But these days, before we start looking at the spirituality of things, we look at the physical. Yes, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀. Ẹ pé àkànpọ̀rọ̀ mọ́ àwọn oṣù àtàjẹ́ ni. A sọ pé wọ́n sí o, a sọ pé àwọn tó ń ṣèyàn wá o. Ṣùgbọ́n I appeal to everybody whenever I'm doing my talk. When it comes to health, I always appeal to everybody. Let us do our part. Ẹ má yẹ ká sọ Ọlọ́run the messenger. Ẹ jẹ́ ká ṣe part wa. Check yourself, hit right, do right. If anything now happens, then we will know. Tàbá wá gbìyànjú tá a fi sáyẹ́ǹsì wò. Ó dìgbà tí a bá rí nǹkan kan mọ́. Ní ká tó máa wá rò pé bọ́n tí máa fi sáyẹ́ǹsì wo nǹkan sìn. Tá a rí pé fibro ló wà nínú èèyàn. Tẹ́ni yẹn dẹ̀ ṣe ń sọ pé wọ́n ní kó ń lomi. Wọ́n ní kó ń fi òróró kan pakun. I will not believe in that. Bí mo ṣe gba Ọlọ́run tó, because I'm very very close to God. It is when you don't see. When somebody is not getting pregnant and saying there are 201 things tó lè cause infertility. Tá bá ti ṣe àyẹ̀wò, tá ti rí pé túbù yẹn ni ó tie. Then we work on it. It's only when we do àyẹ̀wò and we don't see anything. That's when we will tell the person, ẹ lọ máa gbàdúrà. Okay, ẹ jẹ́ ká wo nǹkan tó bá tún lè ṣe. But ẹni tó ti wá tó jẹ́ pé ségesège ni nǹkan oṣù ẹ̀ ń ṣe. Ẹni tó jẹ́ pé prolactin ẹ̀ high. Ẹni tó jẹ́ pé cyst wà nínú ẹ̀. Ẹni tó jẹ́ pé túbọ̀ àti close tí ò wá. Ẹni tó jẹ́ pé internal heat ni. Inú gbóná báwo ló ń fẹ́ dúró. So in that one, if you just keep saying, jẹ́ ká gbàdúrà, ẹni yẹn kàn deceive ara ẹni. Because there are some things that has to be taken care of physically. Because Ọlọ́run tó dá wa ní flesh and soul, ó mọ nǹkan tó ń ṣe o. The God is so powerful that he can make our soul to be flying on the sky. Tí ó bá fẹ́ ká ní physical body. Yes, a lè máa fò kiri nínú ẹ̀mí. Bá ṣe ń fò yẹn, ká dẹ̀ máa bí sí ká máa rẹ̀ sí nítorí pé alára àgbà yìí dá ní Ọlọ́run. Kò sí ohun tí ò lè ṣe. So for the fact pé ó ti build body yẹn fún wa, pé ká fi soul yẹn sínú ẹ̀, ó mean pé we have to maintain the body, the physical body. The pastors, the imam, they have to maintain the physical body to be able to carry the soul. Because if the physical body is not maintained, tí ó bá ti lágbára, tí ó bá ti lè gbé soul yẹn, soul máa jábọ́. Wọ́n rẹ̀ ti jábọ́. Kò sí nǹkan. Ó parí nìyẹn. Bí gbólóhùn tó jáde lórí àgbélébù. Bẹ́ẹ̀ni, ó parí. A sì wà lórí ètò wa o, ẹ sì rí pé àlejò tá a gbà lé ní ẹ ń tẹ̀ ń gbádùn dáadáa ni. Ẹ tún jẹ́ àtẹ̀síwájú nígbà tí a padà sí ọ̀nà tí wọ́n gbà láti di oníṣègùn òyìnbó. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ká tó lọ bẹ̀ yẹn o, mú padà bọ̀ ní industry o. Okay. Torí mo fẹ́ mọ àwọn tí ẹ ní ẹ̀ǹkan pẹ̀lú ní film industry, music industry, entertainment industry in general. So mo ń padà bọ̀ nbẹ. Ẹ jẹ́ káwọn bẹ́ẹ̀ ṣe di oníṣègùn òyìnbó. Àbí kí ni wọ́n lọ fà á tẹ̀ fi ràn rà?
lulu yẹn náà ni. QUEST àbí bẹ́ẹ̀ Quest International Company. bí mo ṣe dẹnu géètì wọn tí ó kanlẹ̀kùn wọn bá dẹ̀ béèrè NIN mi kí wàá ní tí wọ́n wà into they are into gold and diamond nǹkan kan báyẹn ṣá national company níbí báyìí mi ò rí factory àbí nǹkan kan then kò sí truck yard kankan ní ibi bíbá yìí tábà tiẹ̀ sọ pé bóyá kíní ó ní pé òun ò tẹ̀fẹ́ kí n ṣiṣẹ́ àwọn irúṣẹ́ bá yẹn. bọ́ ẹ̀ rí product kankan àbí service kankan táwọn render. ìgbà tẹ́ èmi bá gbé 1.5 wá sá táwọn méjì yẹn náà gbé 1.5 yẹn wá ni wọ́n á tó render service yẹn. iṣẹ́ wá ṣiṣẹ́ ṣe wá jọ business kò jọra wọn mọ́ báyìí. product wo gangan. so something like bí wristwatch and. ẹ rí báyìí. mi ì rí o mọ́tò bá àti ta mọ́tò everything still yet náà gan sef owó tí ì pè báyìí. sọ̀rọ̀ kan irọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí. bẹ́ẹ̀ ni sá. mẹ́wàá ṣẹlẹ̀ ní dúníyàn ẹni tó kọ́ ló lè sọ ẹni tó kọ́ ló mọ ẹni tó kọ́ ló lè ràn yó. nǹkan kan tí ò ṣe wí lórí afẹ́fẹ́ nǹkan yàn tí ò ṣe sọ lórí rédíò àmọ́ tuntun ti dé. ibi kankan lẹ́tí máa gbọ́ àwọn ìrírí tó jinlẹ̀ tí ó ládàlú nínú àwọn àṣírí tó jinlẹ̀ tẹ́tí gbọ́ níbi kiri lórí YouTube orí omi Instagram lẹ́tí máa gbọ́ tẹ́sí máa rí wò ní gbogbo ọjọ́ Àlàmísì ìyẹn Thursday pẹ̀lú orí omi Òkìkí ọmọ Hamuza ọmọ kúkú ti ti wé gẹ̀rùgẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ wá sí máa ń wọ́n gàlégàlé ọmọ ìwé kan mọ̀ pé ìwé lọ́jọ́ mi. Can I subscribe? Sorry,